tó bá gbẹ tán ni màá tó lè wọ̀ mí torí pé mo láǹfààní àti gbé lọ́dọ̀ àwọn òbí mi torí pé ọ̀dọ̀ ẹni ẹlẹ́ni ni mò ń gbé. Mama, kí lẹ fẹ́? Ọ̀rọ̀ yìí dùn mí, ó bà mí nínú jẹ́, ó gbomijé lójú mi débi pé mo ronú àti lọ para mi bí mo ṣe wá ń lọ nínú igbó nírètí àti lọ para mi. Mo pàdé ìyá kan, ìyá yìí ìhòòhò ọmọlúàbí goloto ló wà. Mo tún wò pé èmi aláṣọ kan àtẹni tó wà ń hòhò tèmi mọ̀ sí tún ṣẹ̀tẹ̀ nìyí. Mo wá túró dì mí, mo fi lé ìyá yìí lọ́wọ́, ó kù kábà nìkan lọ́rùn. Ìyá yìí wò mí sùnsùnsùn, ó bú sẹ́rìn.